Númérì orí 9 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 26. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún Áárónì kí o sì wí fún un pé, nígbà tí ìwọ bá tan fìtílà, kí fìtílà méjèèje náà kí ó máa tan ìmọ́lẹ̀ lórí ọ̀pá fìtílà. Áárónì sì ṣe bẹ́ẹ̀, ó tan fìtílà wọn nì lórí ọ̀pá fìtílà náà bí Olúwa ti pàṣẹ fún Mósè. Iṣẹ́ ọ̀pá fìtílà náà yìí sì jẹ́ ti wúrà lílù títí dé ìsàlẹ̀ rẹ̀ títí dé ìtànná rẹ̀. Ó jẹ́ iṣẹ́ lúlù gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí Olúwa fi hàn Mósè, bẹ́ẹ̀ ni ó ṣe ọ̀pá fìtílà náà. Olúwa sì sọ fún Mósè pé, yọ àwọn ọmọ Léfì kúrò nínú àwọn ọmọ Ísírẹ́lì kí o sì wẹ̀ wọ́n mọ́. Báyìí ni kí ìwọ kí o sì ṣe sí wọn láti wẹ̀ wọ́n mọ́. Wọ́n omi ètùtù sí wọn lára, kí wọn kí ó sì fa gbogbo ara wọn, kí wọn kí ó sì fọ aṣọ wọn, kí wọn kí ó sì wẹ ara wọn mọ́. Kí wọn kí ó sì mú ẹgbọrọ akọ màlúù kan pẹ̀lú ẹbọ ohun jíjẹ rẹ̀, àní ìyẹ̀fun dáradára tí a fi òróró pò, àti ẹgbọrọ akọ màlúù kejì ni kí ìwọ kí ó mú fún ẹbọ ẹ̀ṣẹ̀. Kí ìwọ kí ó sì mú àwọn ọmọ Léfì wá síwájú àgọ́ àjọ, kí ìwọ kí ó sì pe gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì jọ pọ̀. Kí ìwọ kí ó sì mú àwọn ọmọ Léfì wá síwájú Olúwa, kí àwọn ọmọ Ísírẹ́lì kí ó sì fi ọwọ́ wọn lé àwọn ọmọ Léfì. Kí Áárónì kí ó sì mú àwọn ọmọ Léfì wá síwájú Olúwa bí ọrẹ fífí láti ọ̀dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì wá, kí wọn kí ó lè máa ṣe iṣẹ́ ìsìn Olúwa. Kí àwọn ọmọ Léfì kí ó sì fi ọwọ́ wọn lé orí ẹgbọrọ akọ màlúù wọn nì. Kí ìwọ kí ó sì rú ọ̀kan lé ẹbọ ẹ̀ṣẹ̀ àti èkejì lé ẹbọ sísun sí Olúwa láti ṣètùtù fún àwọn ọmọ Léfì. Kí ìwọ kí ó sì mú àwọn ọmọ Léfì dúró níwájú Áárónì àti níwájú àwọn ọmọ rẹ̀, kí o sì mú wọn wá lé ọrẹ fún Olúwa. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó ya àwọn ọmọ Léfì sọ́tọ̀ kúrò láàrin àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ Léfì yóò sì jẹ́ ti èmi. Lẹ́yìn èyí ni àwọn ọmọ Léfì yóò máa wọ inú ilé lọ láti ṣe iṣẹ́ ìsìn àgọ́ àjọ. Kí ìwọ kí ó sì wẹ̀ wọ́n mọ́, kí o sì mú wọn wá lé ọrẹ fífí. Nítorí pé pátápátá lè a fi wọ́n fún mi nínú àwọn ọmọ Ísírẹ́lì ní ipò gbogbo àwọn tí ó ṣí inú, àní gbogbo àkọ́bí nínú àwọn ọmọ Ísírẹ́lì ni mo gbà wọ́n fún ara mi. Nítorí pé ti èmi ni gbogbo àkọ́bí nínú àwọn ọmọ Ísírẹ́lì, àti ti ènìyàn àti ti ẹran. Ní ọjọ́ tí mo kọlù gbogbo àkọ́bí ní ilẹ̀ Íjíbítì ni mo ti yà wọ́n sí mímọ́ fún ara mi. Èmi sì ti gba àwọn ọmọ Léfì dípò gbogbo àkọ́bí nínú àwọn ọmọ Ísírẹ́lì. Èmi sì fi àwọn ọmọ Léfì fún Áárónì àti fún àwọn ọmọ rẹ̀ lé ọrẹ láti inú àwọn ọmọ Ísírẹ́lì wá, láti máa ṣe iṣẹ́ ìsìn àwọn ọmọ Ísírẹ́lì nínú àgọ́ àjọ, àti láti máa ṣètùtù fún àwọn ọmọ Ísírẹ́lì, kí àrùn má bàa sí nínú àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì bá súnmọ́ ibi mímọ́. Báyìí ni Mósè àti Áárónì àti gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì ṣe sí àwọn ọmọ Léfì, gẹ́gẹ́ bí gbogbo èyí tí Olúwa pàṣẹ fún Mósè ní ti àwọn ọmọ Léfì, bẹ́ẹ̀ ni àwọn ọmọ Ísírẹ́lì ṣe sí wọn. Àwọn ọmọ Léfì sì wẹ ara wọn mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, wọ́n sì fọ aṣọ wọn. Áárónì sì mú wọn wá lé ọrẹ fífí síwájú Olúwa. Áárónì sì ṣètùtù fún wọn láti wẹ̀ wọ́n mọ́. Lẹ́yìn èyí ni àwọn ọmọ Léfì sì wọlé lọ láti ṣe iṣẹ́ ìsìn nínú àgọ́ àjọ níwájú Áárónì àti níwájú àwọn ọmọ rẹ̀, bí Olúwa ti pàṣẹ fún Mósè ní ti àwọn ọmọ Léfì, bẹ́ẹ̀ ni wọ́n ṣe sí wọn. Olúwa sì sọ fún Mósè pé, èyí ni tí àwọn ọmọ Léfì láti ẹni ọdún 25 lọ àti jù bẹ́ẹ̀ lọ ní kí wọn kí ó máa wọlé lọ láti ṣe iṣẹ́ ìsìn nínú àgọ́ àjọ, àti láti ẹni 50 ọdún ní kí wọn kí ó ṣíwọ́ iṣẹ́ ìsìn, kí wọn kí ó má sì ṣe sìn mọ́, bí kò ṣe pé kí wọn kí ó máa ṣe ìránṣẹ́ pẹ̀lú àwọn arákùnrin wọn nínú àgọ́ àjọ láti máa ṣe ìtọ́jú, kí wọn kí ó má sì ṣe iṣẹ́ ìsìn mọ́. Báyìí ni kí ìwọ kí ó ṣe sí àwọn ọmọ Léfì ní ti ìtọ́jú wọn.